ìṣẹ́jú àáyá ni ìròyìn. Ìròyìn ní ìṣẹ́jú àáyá. Ìkànnì Jígí Alára 24. Ó tún ti yá òwe jájọgbọ́. Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá. Ìròyìn ní ìṣẹ́jú àáyá. Ẹ kú dédé àsìkò yìí káàkiri gbogbo àgbáńlá ayé. Ìròyìn ìṣẹ́jú àáyá láti iléeṣẹ́ Jígí Alára 24. Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá lóníròyìn. Ìjọba àpapọ̀ tún fẹ́ yá $50 mílíọ̀nù ní báńkì àgbáyé. Ọwọ́ oṣù ni mo fi nu ògiri gbígbẹ láti ọdún 4. Ó ti sún mi ò, ẹ̀ẹ̀tú aká. Ìyàwó kan ló ń ké gbàjarè sí adájọ́ láti tú ìgbéyàwó ọdún 4 ká ní ìpínlẹ̀ Ìlọrin. Wàhálà dé bá El-Rufai, Fẹ́mi Fálànà làwọn aṣòfin ìpínlẹ̀ Kaduna dẹ̀ sí. Ó ṣẹlẹ̀, ìjọba yọ olóyè 2 nípò ní Ìgédé Èkìtì. Ẹ tètè mú Peter Obi o. Àwọn ọmọlẹ́yìn ẹ̀ fẹ́ dá wàhálà sílẹ̀ lásìkò ìwọ́de tó ń bọ̀ yìí. Mi ò kábàámọ̀ lórí ohun tí mo sọ nípa Tinubu. Ali Ndume ló sọ báyìí. Adájọ́ kò gba ẹ̀bẹ̀ Abba Kyari. Wọ́n ní dandan ni kó jẹ́jọ́ ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Joe Biden fa Kamala Harris kalẹ̀ láti díje du ipò ààrẹ l'Amẹ́ríkà. Gọ́ngọ́ sọ kùtùkù níbi àjọ̀dún àdìrẹ tó wáyé ní Austria. Òyìnbó ń lùlù, àwọn ọmọ Yorùbá ń mú jójó. Kí ló ń fa èdè àìyedè láàrin Dangote àti NNPC lórí ọ̀rọ̀ epo? Ṣé $70 tó ná fún àwọn òṣìṣẹ́ ìjọba? Àṣeyọrí ńlá ni sísan $70 owó oṣù òṣìṣẹ́ jẹ́ fún Tinubu. Wálé Ẹ̀dùn ló sọ báyìí o. Àwọn agbébọn ṣekú pa baálẹ̀ àti ọmọ rẹ̀ ọkùnrin lásìkò tí wọ́n lọ ṣètò ìsìnkú kan. Àwọn agbébọn ṣekú pa agùnbánirọ̀, awakọ̀, wọ́n sì jí èèyàn 5 mìíràn gbé lọ ní ìpínlẹ̀ Ondo. Ọkọ̀ ojú omi jóná, ọ̀pọ̀ ẹ̀mí ṣòfò. Ìyàwó ránṣẹ́ pé àwọn Àmọ̀tẹ́kùn láti dáná ìyàjẹ fún ọkọ rẹ̀. Tó kí ń dùn kó pọ̀, a ní rí jù báyìí lọ ní abala ìròyìn ìṣẹ́jú àáyá láti iléeṣẹ́ Jígí Alára 24. Ẹ má gbàgbé láti subscribe sórí Jígí Alára fún àwọn àkọ́tún ètò tó máa ń wáyé, ìròyìn àkókò àti àwọn eré ìṣe. Orúkọ tèmi ni Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá. Títí di ìgbà mìíràn tá ó fi ire àti ayọ̀ pàdé. Jígí Alára. Jígí Alára, ìkànnì ìdùnmọ̀ gbogbo wa sẹ́. Ó dùn mọ́ wa ìkànnì Jígí Alára. Ètò tó fún ni lóye, ètò tó là ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ó dùn mọ́ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ó dùn mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.